tí olùkọ́ tán bá kọ ìtàn tàbí tí olùkọ́ kọ ọ̀rọ̀ sílẹ̀ tí ò fi àmì sí, ó máa kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ̀gbẹ́. Àmì ohùn ìsàlẹ̀ tí ń ṣe dò, ìyẹn kọrí sí apá àlàáfíà táwọn ẹlòmíràn máa ń pè ní apá òsì. Ẹ jẹ́ kí a dé abala ṣé o gbọ́ Yorùbá ká wo táwọn ènìyàn ṣe ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa fífi àmì sí ọ̀rọ̀. Mò ń bọ̀. Ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa. Àṣà wa ni, èdè wa ni. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àkọ́mọlédè lábala ṣé ẹ gbọ́ Yorùbá. Orúkọ mi ni Wúrọ̀lá Àbẹ̀fẹ́, kí lorúkọ tiyín? Orúkọ mi ni Tóbilọ́ba. Tẹ́ bá gba ìbéèrè wa, ẹ ní àǹfààní àti jẹ 5,000 naira, ẹgbẹ̀rún 5. Ẹ ti jẹ wá ní àpò méjì àbọ̀ nínú owó tẹ́ ẹ jẹ. Ìbéèrè kẹta. Àmì òkè gbá náà nìyà. Remi. Ẹ gbà á. Ẹ fi àmì sí ọ̀rọ̀ yìí. Igbá. Remi. Ẹ gbà á. Ẹ ò mọ, owó yín ti dín ní àpò méjì àbọ̀. Ìbéèrè kẹta ni Rere. Ẹ mà ti jọ̀wọ́ mi tán. Ẹ ti jẹ ẹgbẹ̀rún 5 ní ọ̀dọ̀ wa. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Inú mi ti ẹ̀dùn tó yẹ pé ọmọ ìlú mi ló jẹ owó mi. Ẹ ṣé gidi gan. Ẹ jẹ́ àkọ́mọlédè Yorùbá wa.